péré o. Ifá pé lójú ọ̀kànràn lọ́wọ́ ọ̀tún, Òfún lọ́wọ́ òsì. Ifá ní ire lòún wí. Ifá pé ẹni tó dá ọ̀kànràn Òfún, Ifá ní ẹbọ ni kó rú. Ifá pé ire òde fún. Ifá ní eléyìí, Ifá pé àwọn kan wọ́n ń gàn. Ifá pé wọ́n ń pẹ̀lú ẹ̀, wọ́n ń minú sí pé ibo ni gbogbo làálàá rẹ̀, ibo ni yóò já sí. Ifá pé ire, Ifá pé ni yóò bá bọ̀ ńbẹ̀ lójú ọ̀kànràn Òfún. Ifá pé ẹni tó dá ọ̀kànràn Òfún, Ifá pé kó mọ̀ rojú. Ifá ní kó ní faradà. Ifá ní kó lè bá jèrè gbogbo wàhálà tó ti ṣe. Ifá pé kójú ó sì lè bá ti àwọn ọ̀tá rẹ̀. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tòun sẹ́nu rere kífá, Ọ̀rúnmìlà sẹ́nu rere sọ̀rọ̀ ńlẹ̀. Ifá lọ́lọ́gbọ́n awo òdí Ẹ̀gbá, òrìṣà lọ́mọ yòókù awo òde Ìjẹ̀ṣà. Òsùn nílá aboríjì wàwádìí wówó, adúbá fún Ọ̀rúnmìlà, bàbá ọmọ sàkókiri kálé ayé, ẹbọláwo ni ó ṣe. Ọ̀rúnmìlà ní òun àti gbogbo ọ̀kọ̀ọ̀kan lérún mọ́lẹ̀ ni Olódùmarè rán wá sílé ayé pé kí wọ́n lọ rẹ̀ mọ́ tẹ̀nà, kí wọ́n mọ kọ́ àwọn èèyàn lédè káàkiri. Gbogbo wọn sì wà. Nígbà wọn ò délé ayé, wọ́n jẹ wọ́n mu lọ́fẹ̀ẹ́, wọ́n tiẹ̀ ti gbàgbé pé nǹkan kan ni Olódùmarè torí ẹ̀ ní káwọn wá sáyé. Ọ̀rúnmìlà nìkan ní ń lọ sókè, ní ń lọ sódò, ní ń kọ́ gbogbo àwọn èèyàn lédè kiri. Nígbà tó sì ṣetán, ọlọ́rẹ̀ bá Olódùmarè onítò bàbá iṣẹ́ tẹ́ rán mi, mo jẹ́ débì kan o. Olódùmarè bá pe gbogbo wọn jọ. Ọba mú igbá wá, ó gbélé Ọ̀rúnmìlà lọ́wọ́ pé kọ́mọ eléyìí kọ́mọ jẹ́ èrè iṣẹ́ tí ó ti ṣe. Ó gba àwọn kọ̀ọ̀kan lẹ́nu mọ́lẹ̀ níbo ló ṣe lè jẹ́ bàbá òun nìkan ni Òṣàlá bá dáhùn. Ó ní bàbá òun làgbà nù gbogbo wọn. Olódùmarè lóhùn mọ̀ pé wọ́n làgbà, àmọ́ iṣẹ́ tí òun rán yín Ọ̀rúnmìlà nìkan ló jẹ́ṣẹ́ náà. Fún díẹ̀ yìí èrè iṣẹ́ rẹ̀ lòun fún. Ọ̀rúnmìlà náà wá sí ègún fún wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá láyé ẹ̀ ṣàkó. Ó bá ṣe pé Ifá tí ń ṣe wá ní ṣe, ìtumọ̀ rẹ̀ ni pé tó bá ṣe pé àwọn náà nímọ̀, wọ́n láyà, wọ́n lè jáde, wọ́n lè ṣe gbogbo wàhálà tó ń ṣe wọn, káwọn náà ṣe kí wọ́n lè rèrè ìdẹ̀jẹ̀. Gbogbo bí wọ́n ṣe ń minú tó tán ṣe ẹ̀rí. Ọ̀rúnmìlà ó padà jẹ́. Ifá pé kélé, Ifá pé kó mọ̀ rojú. Ifá pé kí ẹ̀tọ́ rẹ̀ kó ba lè jẹ́ tiẹ̀. Ìjọ ni wá ń jó, ayọ̀ níyọ̀ níyàn, àwọn awo làwọn awo yin Ifá. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tòun sẹ́nu rere kífá, Ọ̀rúnmìlà sẹ́nu rere sọ̀rọ̀ ńlẹ̀. Ifá lọ́lọ́gbọ́n awo òde Ẹ̀gbá, òrìṣà lọ́mọ yòókù awo òde Ìjẹ̀ṣà. Òsùn nílá aboríjì wàwádìí wówó, adúbá fún Ọ̀rúnmìlà, bàbá ọmọ sàkókiri kálé ayé, ẹbọláwo ni ó ṣe. Bẹ́ẹ̀ láyé ẹ̀ ṣàkó, bọ́ bá ṣe pé bí Ifá tí ń ṣe wá ní ṣe yín. Bẹ́ẹ̀ láyé ẹ̀ ṣàkó, ìṣe ọ̀pẹ àgùnkà ń ṣe wá ní ṣe yín. Bẹ́ẹ̀ láyé ẹ̀ ṣàkó. Ifá pé ire fún ilé ìlàbọ̀rú ìlàbọ̀ yẹn.